Azibibi bari rauvi. Sallallahu alaihi wasallam. Azibibi wa kafani. Azibibi wa bitoha. Azibibi shayguti yane. Ajayo bo anabi tori olohun. Mo wa first lati sare wa se kutuba yi ni. Mi o plan pe mo fe soro nisin until ti gbogbo awon almutakallimun wal muhadirun baba ali baba assalamu alaikum asiko te ba soro tan ni mo to fe soro but awon kan wa ni online to gbe lati bi ago meji la ni won tin reti kutuba ti mo fe ke won ti wa message awon eyan late kan pe igba onise o ma o ka kutuba yen tori pe for the people that don't know why we are here today. We are not just here. Our new ori 11 weeks special spiritual exercise. Lati lanfani ati se salatu zatia. Ba ati se lododun ni e. Adela ma se 153 million. Lodun yi 168 million ole ololo ni ka se. Awon ta wa jo se ba se njoko yi ta ye ndun irun yi. Opolopo awon kan wa ni ilu oyibo ti won le wa to ye pe ba se mura tinu wa ndun yi be na mura nu le won won jade o china mo ogun to wa nta but when si odun yen lodo awon omo won lowo aljiya aljelani so ti tumo si wi pe won reti kutuba yi and this kutuba baba wala bro e ma o si bo si le ori agbo won yi loni sora mi fi yen ninu alaye oro ki lo fariwo bayi gbogbo eni ti kiyan o gboro kiyan mo lasiko ti e ba n kiyan lowo nisin he to ba ra ni ti o ba ki nisin to ba ni ki lo de so pe ko mo binu pe se o lori ki mo ki eni gba yin ta ba pari ode ko wa so fun mi pe mi o ki alagbaja se we ba mi ki won won abo ki won gba na e yo wa na bi kinu mi o do mo wa fe sare se kutuba yen gẹgẹ bi gbogbo awon ti won reti re lododun on be lori internet de ba mu bayi lati gba ti bere program yi both on Facebook, Instagram and YouTube fun awon ti won ba se mo wa nigba akoko to know more about this movement ma advice wa ta ba ni phone wa lowo me ka bo jade ka te almuktar_official lori Instagram. Wọ́n ti digitalize the word wá sí mi fún àwọn àfáà nísìn nìyẹn gbogbo àfọ ọlọ́run tí ò bá rẹ́dí láti digitalize life ẹ̀ ó máa remain adiwe. So a jẹ́ pé level ẹyọ kan ló máa wà nìyẹn nígbà ń sọ yìí bó kí ṣe wo Abdulhakeem báwọn kìrìsẹ́nì bá ń ṣàdúrà lórí íńtánẹ́ẹ̀tì bó ṣe nídìárọ̀ ni bó ṣe lálẹ́ ni ẹ máa rí over 3000 people all around the world wọ́n dẹ̀ mọ pray báyẹn. Afa to ba ri eyan 200 duro waju e sadura o ti di international eyi yi na ni confused umma awa muslimi ni won ti da ori waru debi pe eni ti o ba je ko ri tohun straight bi ka de fila siwaju keyan pade siwaju ta ni ifila to de siwaju ko to suna de seyin o no ba tun se kini o ba tun bi seyin kúbẹ̀kùn bí o bá ti kọjú sẹ́yìn tẹ́lẹ̀ ní kókò pé ibolo tún wá dé sí i dé sí ẹgbẹ́ onóba tún wá sọ pé ẹgbẹ́ lànàbí ní kàmá dé sí ìwọ tó bá fa yí ẹlẹ̀ tó bá lè forí ẹlẹ̀ kẹ́ dàrú lókù sọ̀rọ̀ mi ti yé islam ò ń ṣe islam tó le àmọ́ tó bá yẹ pé ọ̀nà líle ló fẹ́ gbà wọ àlìjẹ́nà lọ́dọ̀ ọlọ́run ó wà bí kò mọ gun mọ́rú wá bi ko mo lo jade bi ki ko sa ko mo lo hospital gbogbo e o wa tell general lo wa to ba ku be ko mo wo tv ko mo wo photo wa wo ama wa sire wali general ayo wa nabi baba mu diro ni eji wallahi bo ti je ni yen ku ba kun awon kan wa ma sire wonu ali general ni yo da mu wo be yóò dààmú ó máa rò wípé àlìjẹ́nà ó ń lé gẹ́gẹ́ ebi dẹ̀ sọ nígbà táwa ní ìjòkó lánàá mọ́tò kí ló dé tó fi sọ pé ọ̀nà tó fẹ́ gbà wà àlìjẹ́nà yẹn ibẹ̀ gan-an ni kémi gbà kí ló dé
so le fun mi ni we so le fun mi ni ibere kan idahun ibere kan wi pe se ona yo kan lo wa nu aljanna to ba ti ona kan ni a ni ko gbadun tori pe in so ba aljanna kere nu gbogbo to ba tobi ona kan o kin wo be allahu akbar olori le ko yo bo annabi to kin le se tasdiq oro mi ko le ye ninu bi to tobi small die oni bi ta wa yi oni bi ona mele lo wa bi ona mejila eh yo bo annabi allahu akbar e jo tori olohun eni to gba bi bayi wole o wo bi abi o wo o wole e soro dada o eni to gba yin be ye wole ibo lo wa e to gba gba bi bayi ko wole ibi na but o le ja si pe awon akuse lo wa lona be yen awon akuse kan ato pe won a wa li janna lona o ti o bi du pa oba to le l'olohun olohun ma mu aye re ni lile baba wa ma kirun mi tete baba yin ni o wallahi o ma kirun ni ni tete ale fun wa yin ni o wa ten sal bada wi le kan o ya mi le eh ri wallahi wallahi e seun masha allah so so na mi sin ye ba ni awon kan be al mubarak o gba pe ko ntori onu olohun nkan gbodo le olohun na ni set iru won o si ni get fun won ti o ba wa aljanna bayi o le mo ni anabi o kin lo sibi anabi ma joko bo bata anabi ma joko bo to bo bata ni nile onile asali janna wa wo be ama anabi ta ko isi allah akbar but awon ke wa olohun ti ri pe eleyi o ready lati ku onu aye tan yan o to lawon ta awon eyan ti ku o olohun no de so fun wa ka ku onu aye tan yan oni wa abdagi fi ma ataka la udara li akhirah wala tansa nasibaka min ad-dunya to ba n so pe to ba ti da fun yan ko ni wa aljanna oro bu lo so ye awon ti o wo na po niyan ninu eri to sade hun be fun wa to wa je oye wa oni mo la n se ala ibrahim yes yes radiyallahu ta'ala an se o lo je oye wa pe keyan lohun fe ri anu olohun ko ni ko jiya oh agbe ya si ti gbo radiyallahu iyan ni pe aya fi to ba wu e okan re ni ọkùnrin kan wọn bá nẹbi ìjọ kan sallallahu ta'ala alayhi wa sallam ó ní a ó wọlé wa ìlànà ìbí wa wo anabi ní kí ló dé lọ́yọ́ ó ṣe wá rù kéegun báyìí ayé rẹ ṣe wá rí báyìí anabi nìyẹn o. nabi nù o. ooo. sallallahu alayhi wa sallam. ẹ yóò mú anabi dáadáa. sallallahu alayhi wa sallam. ẹni tẹ́ mi tẹ́lẹ̀ nìyẹn sẹ́ni gbogbo àwọn èèyàn náà look fine àbí. sẹ́ni bú ni kí àwọn afọ àmà múra dáadáa. jamaatan. Wajudan ti o koma aibatan wajada nigba to wole to ma ba anabi anabi ri pe gbogbo awon eyan look fine amo hun o daru jamaa wo to ba fe ko daru fun e fowo lugba aya re so pe ko ni daru fun mi aibatan wajada wo to ba pe nta pin yan niyan lo wa gba o ma dun mi o nti mo fe fun yin koja nta gbe kakiri yan o wa absartu min sabajatin wajama fi ọwọ́ kan àyà rẹ sọ pé kò ní dàrú fún mi mi ò gbóhùn yín dáadáa kò ní dàrú fún mi inshallah nígbà tí anabi rí pé gbogbo ayé rẹ dàrú kò dìgbà tí wọn bá ń sọ anabi bá sọ fún pé lágbájá yìí kí ló dé kí ló dáyé rẹ orí báyìí kí ló wí anabi ni anabi ọbí rẹ pé wà irú kí ló ń sà mákú ń tàtẹ́ di òun bí mina dùá irú kí lọ fi bẹ lọhùn irú ọ̀rọ̀ wo ló ń bá ọlọ́run sọ táyé rẹ fi wá lelele tó wá tó báyìí ó fi wá kú òní bọ́dì ó fi tún wá dénú ẹyin jú ẹlòmíì ìyá ti jẹ́ kọjá pé kódà bó wá sọ tuntun kò ní fáìn mọ́ sọ pé ìyá ò ní jẹ mí ṣé ibrahim náà sọ fáwọn bẹ́ẹ̀ sọ pé ìyá ò ní jẹ mí ó gbọ́ tí o bá ń tẹ̀lé mi ní vision tọ́lọ́ ń gbélé mi lọ́wọ́ ọ̀nà ibi táwa ń lọ ni. rọ̀bì tara ni baisa fakiran. ọgbọ́ sọ ọgbọ́. fara amúráhìmì baisa fakiran. ní ibi tí ayé dé lónìí ó sì kéré nínú wòlíì tó sì máa ramú tó ṣe ibrahim. bisati ẹgbẹ́ yẹsì. bisati. 21st century ma sọ àṣírí iṣẹ́ òfin yín ọdọ àwọn ẹ̀ sọ ọ ma sọ ọkẹ́ tó lọ
adobi wa wo adobi ni kilo ni taye re ri bayi iru adua o lo nse e gbadu a to nse wala kuntu aqul oni ma so falon pe allahumma olohun o ma kunta muaqiban bi abi fi dunya gbogbo ese ti ba fe nbo gbogbo ese ti ba se ni ile aye yi to ti wa duro de mi pe ti madal kiyama wa fi ya je mi ah keep ni bi fi dunya ah adobi ni oni to ma so falon ni pe gbogbo ese ti ba se to duro de mi lali kiyama fi ya je mi lataye allah وقال الرسول صلى الله عليه وسلم اي يا مو النبي ني الله مي او تي غادو awon tan mo mi won mo pe wa se bayi ni اي يا مو النبي ko gbo dada eh eh ogbo innaka la tutiquhu annabi ni ye eleregbe ki lo wi iru ton sa niyan o ba kasu ba tan olodun ti ma se o ni ti ma se o lale ana fun mi ni gba si leni ti ma se o ni jeta kan mi ko wo gbogbo orun kan wa ye po lodo olohun awon ore gan lo fe mo fi ba sere allah anabi ni awon ore olohun wo ore olohun ni gba mi imo shop noku aye ore olohun mo nbaje olohun mo npa omo ore enikan to olohun so pe won oni ba daru ewo mo fun to gba amana yen lodo olohun on la anabi anabi emi lo le damu mo damu awon to wa ni fe mi iya to ti wa ti won keta ni o eh yo bo nabi sallallahu alaihi wasallam ayi jamaa muslimi ke tani o won binu ni o tori o da fa wa tan pariwo anabi ju awon ti won so pa awon te sunna anabi lo so lenu sallallahu alaihi wasallam awon le london abe la america o ama bi ta anabi du o sodo ti wa ibe ko lo wa se ibrahim lo de so fu wa allah ta'ala anhu se ibrahim to ba ti fe dodo olohun to fe yan wole babu muhammadiya ona meji lo wole babu jalali wa so fe ji oruko olohun gba ni se bo lo pe rara ni ugulu mani aleya fani wa yebu ko waji rabbika zuli jalali wali ikra e ba npari wo olohun dada qala sheikh iza nabani amru madahtu muhammadan fayuhifuni ma fa ko afukaro alamin en to ba fe wole mi babili jalali aye wa ومن أراد أن يتصل إلى العدلة الإلهية من باب الجمال والإكرام هنا هو ما شاء الله أنا بني روح دوا تون شيء وعبارة إلى يجد ما شاء الله كل الله أيه ما بجت يا أنا بيواني جن فواني نكالي كل اللهم ربنا ذاكر ربنا جدوما في الدنيا سلطة وفي الآخرة سلطة وفي العذاب ما شاء الله أهو نص ماسكي نيو جاما داو يا مدا داو ما شاء الله أسأل الله إليكم أسأل أسأل ما شاء الله ما شاء الله أسأل الله إليكم أنا بني جن كوني أدعى كل اللهم ربنا أتينا في الدنيا سنة أبو أدعى أنا بني بيوانا بفعل رؤيا وجهت و أنا بني يوان صفولون بكو ما في أجل أي بكون توفي أون صفولون بكي سو بالا فوري جيني أون صفولون بكي سو بالا فوري جيني أون صفولون بكي سو بالا فوري جيني o di dana ko gbesan anabi so pe olohun o ri be ma so iru adua yen mo ma so pe rabbana atina fi dunya hasanata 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 ye ma raye pe hasanata ye ron jeje olohun hasanata ye ma fine wa fi li akirati hasanata wa kina yo ba ni tan ba ayo gbo adabi ko gbo dada o ba gan ni tan ba nje lorun ni ka ma ba won je so iba temi ti wa ri ba e mo wa se dirasatul ayat pe ki lo je ti se ibrahim titi won yato ninu gbogbo woli mo wa wa lo mo tesi waju mo teseyin mo wa se dirasa se ibrahim lati okedele mo ri pe ibi tan duro si to je oko rorun ba e ka won na to de kutuba ni lawon eyan lo isakusa lo poju lai gbogbo awon opa lori siri si se ibrahim lo wa ni ha izana bani amurun madatu muhammadan eh yo ngo nabi kinu mi odun ni sallallahu alaihi wasallam agbe yes yes radiyallahu ta'ala anhu se ko le da fun mi kin lo jeun se ibrahim so pe emi temi mo pe mo le mo la kanti lodo olohun ama ni waju anabi mo ni izana bani amurun madatu muhammadan jeun ni to ba di go di de ba yen emi aka lo duro senu ona anabi ti ma ti duro me ba yen gbogbo ti ma bere emi ko ni mo fe bere mo yen mo ni eni madatu almadihu so mo pe
wọn ṣe tẹkìlíìbù madiu ni madiu náà ni hamudu ọbọbọ máa ní hamiditawu fakọdi madatawu ọmọ madata fakọdi hamidita ẹ yòó wọn nẹbi sọlọlọ àdéhì ọsẹ bọbọ dánkẹwì ṣé ibrahim wa ni kó lè rọrùn báyẹn anabi ni ó dẹ pariwo rẹ bẹẹ ọpọlọpọ ló wà mọ bẹẹ nítorí sọ ṣé ibrahim torí nítorí ń bí ẹlòmíín nítorí pariwo pé sufi ò dáa torí pé ń pariwo ìyá sí ni o kò wá béèrè pé kí ló sọ ìyá sí ni báyẹn wọ wá bínú kú ni torí ńgbà tó bá tún kú tán àwọn ọmọ rẹ àtàwọn ọmọ ọdọ mọ ńgbà tó bá tún dẹ wọn tún wọn ṣe ìyá sí ẹgbẹ ìyá sí ni gbọ kò ó dáadáa fọwọ́ tí wọ́n sọ àti sáláàtúlì tìkìrì sọlẹ́tàn wàmàdà mi ni òkọ̀dì sọ̀rọ̀tù jẹ́ ìlàmà. Nígbà tí mo ti wá rí báyẹn lèmi wá wò pé àwọn jàmbá tó bá fẹ́ tẹ̀lé mi èmi ò fẹ́ àwọn ẹlẹ́rẹ̀gbẹ́ ẹni tí ayẹ̀rẹ́ ò mọ bàjẹ́ tí ó mọ sọ fi ṣé omi mọ́rú wá tuntun bàjẹ́ lẹ́nìí ọ̀kadà bàjẹ́ lọ́la kí ló dé. Àwọn ọ̀fọ̀ alágbá kò nù jọ wa. Mo fẹ́ gbọ́ lẹ́hún kó dájú àwọn èèyàn gidi wá èrò kọ́ àmọ́ àwọn tó bá ti ń dé yẹn mi ìfẹ́ kọ́ mọ̀ dààmú tí ò bá níṣẹ́ tó bá ti ń tẹ̀lé mi kíṣẹ́ dé bí o bá dáa fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó bá ti wà lẹ́yìn mi kó máa dáa fún. àwọn wa sọ mẹ́mi èmi wa sọ mọ́ ṣe ibrahim ṣe ibrahim wa kó wa déwájú anabi muhammadu. sọlọlọ alayhi wa sallam. torí ẹ ni mo fi ń sọ pé má sọ gbogbo àdúrà fún wọn tán láyé yìí máa sọ ọ́ ní gbogbo ìgbà pé tó ẹ pé òun bá mi ṣàdúrà mo wá bẹ̀rẹ̀ sàtìyà ọba ń ṣe ní tó sọ èmi dí bí mo ṣe wà yìí nìyẹn fún ẹni tí wádìí rẹ káàkiri. àṣírí gbogbo ẹlòmíì lágbára ó ti máa lọ àbí eléyìí ló ṣe ni àbí eléyìí ló sà ni àbí eléyìí bó o ṣe kankan anabi ni ẹyọ mbọ anabi kó pọ dada. sallallahu alayhi wa sallam. ntọ́jọ́ orí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ṣéun nàìjíríà ó ṣéun. ntọ́jọ́ orí bẹ́ẹ̀ báyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ wa gàn gbà á ni but a gbà pé kinní yẹn lè ṣe nǹkan sọ yẹn tó tọ́. aláàrífi láì ní ìgbà tá a wà ní káwla. aláàrífi àwọn èèyàn ò tí ẹ mọ pé súnà mi wà láyé mọ kọjá súnà sí ibrahim ọkùnrin kan bẹ níbi tí ìfẹ ṣé ibrahim ti parí sára ẹ tán màjídínú ṣé ibrahim ló mọ pé tí ń bá rìn lọ tẹbẹ pé ibrahim yes ó lè ní yes yóò tó sì bẹrẹ sí ní sunkún ó lè tún gbẹsẹ síwájú kẹtù wá ní yes ẹbẹ tuntun bọ báyìí ó lè bú ẹrin. Bí o bá ti fira ẹ lẹ̀ fún ànábì mọ bẹ́ẹ̀ lọ lọ́wọ́ fi àwọn èèyàn lẹ̀ fún ẹ mọ. O gbọ́ àwọn èèyàn ṣòro control àwọn àfa onítẹ̀síkìrù ni kò bìlérè yóò tún yàwó kúmọ̀ọ́kùn yóò tún yàwó èrè mọ́ náà wọ́n ni wa yóò wá lóòótọ́ àmọ́ yóò rojú. Bẹ́ẹ̀ni o gbọ́ iṣẹ́ tẹ̀síkìrù ìntẹ́fẹ́gbà lọ́wọ́ rẹ̀ ó lè ṣe ń tọ́tọ́ o àmọ́ ó máa lẹ́jú fún ẹni mú wa ń ta sọ̀rọ̀ mẹ́rin. àwọn ṣé o tún bẹ̀rẹ̀ rẹ̀. yóò mú lẹ̀. àwọn irú yìí nìyẹn àmọ́ ẹni tó bẹ́ẹ́ fẹ́ kán mú wá fóun lórí ìkúnlẹ̀ tó fẹ́ kí wọ́n máa ṣàpọ́nlé òun pẹ̀lú tọ́lá ń ṣe fún tó fẹ́ kó máa yọ kó máa dán níwájú lẹ́yìn wàláì tó bá ẹgbẹ́ mùsùlùmí o kò ní nǹkan míì tó máa fikún tí o bá sí ànábì nínú ayé rẹ̀. sallallahu alayhi wa sallam. tó o bá ti bẹ̀rẹ̀ sí ní kí dáadáa kò sí màjí kíkan báwa ti rí ìwọ náà lè rí bẹ́ẹ̀ àrọ́mọdọ́mọ rẹ náà lè rí bẹ́ẹ̀ wò ó wò dáadáa láàrin àwọn oníbàárà oníbàárà tí máa ń ṣẹ̀ṣẹ̀ láti fún ànábì wàláì yóò dán ju àwọn tẹ́tùkù lọ èmi mo oníbàárà kan lọ́rọ̀ bá dí àjọra alamuhammadu ni ma wi sẹwu mi ò rí iláyé kásọ rẹ dọtí. asọgidi ni o wọ. baba nígbà tí bára yẹn nígbà tó máa upgrade yẹ wàláì wọn sì gbé máìkì fún. a gbé máìkì fún báyìí megaphone. megaphone òun ò ní sọ pé alaba musa ọlọrun níjó bàjẹ fún ọ rárá wàláì kẹsà dùn à anabi ni ma yìn. anabi ni yìn. Anabi yẹn ni mo wo gbogbo ohun tí n bá ń dún lásìkò yìí kó pa lọ́lọ́ ẹ̀yin tá ń rìn kiri yẹn ẹ lọ́ wábi kẹ́ jòkó ẹ lọ́ jòkó lẹ̀ àbí wọ́n ibrahim jòkó níbi tó dé o
ibe ye gan ko joko si joko ya aliki asoka ibita nu ti ba wonu joko oya joko be joko ma dide ma o dide ta ba sadua tan o to so ti go ti ma ti pari adua nisin o wa dide bo ba ku o me yen o le ma ba o me o e yo wa nabi sallallahu alaihi wasallam awa si se sadza ati yen tan asi etan be to ba di nijo ipari e bayi awon yo wa joko awa se siru ziyara tabati wa se awon eyan ma wa all around the globe e wo gbogbo ona la bi nbe awon eyan pe da ko eyan 500 pe na ni ko ku wole ni ayin agba awon eyan e wa wo ta wa ja si wi pe ko si oro lockdown abi kini ni a lot of people are ready to come all the way from UK US and Canada upon all e ma wa e duro le fura ni mo so lori platform fun won mo ni mo yonda lodun yi ni mo ti wa yonda to okere eyan bi 15 wa mi ba je pe won egbe Nigeria yi wallahi e ma go surprise ni o o yo ngo nabi o ba yo si baba lo yi amma tori bi eyi wo ron wa bi to deun wa do me mama iwa na joko wo na duo iwa na joko wo na duo egbe kini yo na fun won na ma sha wo na duo me o olohun o sa duro be ani edu baba won ni e ma ha gankan ma se yin ta fe fun won to nde mi o fun won be ni edu me e dakun ma daniel e so be daniel gbogbo wa e ja be sin daniel e daniel not for the jamaa ya la mani idha qultu ya allahu maula ya labani allahu allahu oba lagbara to je pe tin ba pe gbogbo gba ni ma nda mi lohun ya mi o sere o ko fi seju ke disappoint mi ri laye to ba ti wa laarin yi ti ma ti dede asiko yi e ri pe ibita wa yi ma yi pada laarin seju meji nisin ma sha allah ke sere mo fi oruko olohun bura ohun eyo kan na allah ohun eyo kan gbogbo wa wa nso fun odidi fifi be ba pade bo so ni ana be pade en to ba ntele mi ninu plane ta ba de sas ko zatia e ba kan da lowo re e ba te ba pade ninu plane gbogbo wa amarari won mo wa wi ohun eyo kan yen atawon to nbe lori le sallallahu alaihi wa alihi wasallam to lohun da so pe te ba so le eyo kan be o ma da me wa pada fun gbogbo owo to baje fun ko to de ni bayi lodun yi lati wakati owo yi lo e to baje ni aye re yen olohun yo ku o amen ya allah to ba be ko ni be so pe allahumma salli ala muhammad wa sallim allahumma salli ala muhammad wa sallim wo mi o sere gbogbo eni to sare de ayin loni ko fi pele pele wo bi allah boya soro kan lo nle eni abi wahala kan abi fitina kan abi nkan kan lo nle to fi taya si elese to fi debi ti mo de yi seri eyin ban sa yen da won ti mo lododun ban sa ti ma ti bere ejo fun mi lede kan e ma ala anybody ko mo cross bayi mo to ba ti de ras ko nisin won ti le kun yen parapata teni keke oni wole mo awon to ba de won wa ta so ti ye eyin ta je le to e ma ala anybody tawon yen ba ti lo to ma ti nbo yen distraction ni awon kan mo ni ko duo ti won reti anu olohun ni ti won wa yen kini won ri kiri si bodi malaika o locate yesi bene o ti ada ki ama ni mi ni mo fi so pe e ku rin ki lata ro na ni ade njo asiko yi ko nsa asiko si yan mo njo ti ma ti di asiko yi gbogbo to wa lara mi lo si dase o dase ni sallallahu alaihi wasallam be yo wa gan to ba nwo lati ori internet lati jeta a mo pe eleyi o ti ku logbon o ti ku logbon ku leto o gbo o ti ku oni eto to ko o ti ku oni a abi won mo bo se ma ri niyan bi ti se ibrahim se ri niyan ani kan so in ti se oni o se yen kan se ma ki anabi se ma ki be ku ba ku ayakumullah sallallahu alaihi wa alihi ayakumullah ni mo fi so pe to ba ti de yen amura ajo ayo nto to amo ni spiritual moment kan to be igba ti ma ti wo be ba yen gbogbo to ba nle obo koko ka okan re ku o nbe patapata lasiko yi ma daju ko tori gbogbo awon to wa lojo to joko ti ohun gbogbo won ti sise to mo gbogbo wa ye ale wa mi bayi ki olodum wa wo en ti o musa ati ati e laarin wa sallallahu alaihi wasallam ni mo fi so pe to wa igbo damu debi bayi ni to wa igbo fitina debi bayi ni toto lati wakati owo yi lo gbogbo iru to kaya re soke yen ase oro o ja wale lati wakati owo yi amin ya allah to ba ri be muhammadu rasulullah sallallahu alaihi wasallam
bi won ti so ni ase orogun to ba ja si pe inu banu je lo tin gbo mi bayi to wo pe jowo ni temi ni o to wa da ijowo ni o to wa ri bi won ti fe mo bere lodo olohun fun ara re mo o le je se ya re kan ni ba olohun wo abi ti baba o le je wa na lo da to sadu ala ro to se lohun ni role mo bere fun re mo fi oruko anabi si waju leni Allahu alayhi wa alihi so pe o fe gba ni waju olohun amo wo ko o ki lo nda mu to lo fe wonu lesi to ba ti leyan nu le o kan so fun won ni pe e so fun iru bi bayi sin awon kan be awon ba se o le da won duro tori pe won leyan la so fun won na to ran ri mo nu mo se asi to ni abi to ba gezo ko to o awon ti o ya o jenu yo yo pojo awon ti ya oni je lo ah e kun je wo le na eh yo mo anabi sallallahu alaihi wasallam landlord o ti fe gba olusun o se duro o se fe mo olohun direct to ni gba ile ko kan wole o de so o ni madamu wa ma arsalnaka illa rahmatan lil alamin wo la joko su ma si o n pariwo allahumma rahmuni o ri na ni lo pa nabi ko lo bolo ma arsalnaka illa rahmatan lil alamin wo ni allahumma rahmuni ki lo de to so fa nabi pe allahumma salli ala muhammad wa sallim ka emi ni di moto ni o adan bi o wa na olohun zul jalal wal ikram na ke efun efun be Al-Qasim wa Babu Annabi Muhammadu sallallahu alaihi wasallam Nibi to joko ye awon kejo ko tan leyin tan fun ni seat tan o tun gba seat fun yan be la nikan duro tani o mu mi joko ni ayin iya to re ni ye iya to ni o wa taku oni e olohun ni kan lo mo wa lo iya o je o ti o po eh nlo jade osu merin ele akoko le idan so loju ona awa oni sufi oni pe nti o ba si be ka yo ku o nigba tan calculate zati ayin lana wọ́n ní káwọn yẹn máa calculate ẹ̀ kí wọ́n mọ wo tó ẹgbẹ́ súnmọ́ òsì ló gbà ó gbà náà nìyẹn kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀ bọ̀tí kò sọ fún mi pé bí tí mo wà ígò kí n sọ̀nà yájọ pàdé. sàlọ́lọ́rẹ́ yóò ṣẹlẹ̀ ṣẹbọ́lọ́ ni ó dà kúkọ̀ dúró níwá lọ bàbá dékọ́lọ́ yanjú ẹ̀ inú rẹ̀ bàbá ọmọ lọ náà àbí ẹ̀yẹ kókó ọmọ lọ tàbá dékọ́lọ́ ṣe wá ṣe dájọ́ tọ́lọ́ bá ṣe dájọ́ kó wá pariwo. Ẹ yóò mú Adébí. Sallallahu alayhi wa sallam. Ẹlòmíì ó tóbi lọ́kàn rẹ̀ ó wúwo lọ́kàn rẹ̀ débi pé wàláì bọ́lá máa fún ní tíkẹ́tì àlìjẹ́nà kó mọ lọ náà. Tó bá dé sunfin níbẹ̀. Mo mọ̀ yóò sì tún dúró lẹ́nu géètì pé mo fẹ́ wo bí táfà alágbájá fẹ́ wọ̀. Àfà alágbájá mo ló fẹ́ wọ̀. Kí ló dé kí là ń bínú ara wá sí. Mo bá ń pa lẹ́gbẹ̀ẹ́ ni ẹni yìí wà lè jẹ́nà ọlọ́run. Ọlọ́run ni mo fi Adébí ṣèkẹ́ fún yín. Sallallahu alayhi wa sallam. Tí túmọ̀ sí pé gbogbo ẹni tí o bá ti fẹ́ jìyà lọ́dọ̀ ọlọ́run tí o fẹ́ dààmú mọ́ ẹni tí yóò connect mọ́ nìyẹn. Wọ́n súnmọ́ ilé àdáàtì yìí máa sí tàmí ń ṣàráfẹ́. Àti kì í kọjá. Wọ́n súnmọ́ ilé àfọ́dìlì yìí máa sí tàmí ní ìlú àdìsọ́mì. Fàyínà fàdìlà rasúlì láì lẹ́sàlàwù adùn fàyúrì ẹ lọ máa ṣàṣàlátù dáadáa ẹ lọ máa ṣe. Bó o bá ti wo o ní ìlọgùn lọ gbogbo ìjọ káàkiri ń ta àdúrà rẹ ti gbà. Tó gbà gbogbo ìjọ ló ṣe. Kódà nígbà tó ó tún rí pé kíní yóò gbé mọ́ ó tún kú ònu mùsùlùmí náà ní tó ń yọ lọ ṣọ́ọ̀ṣì. Ìrọ̀ ìṣòro náà ló tún bá. Lọ́dọ̀ ọlọ́run àṣàlátù náà. Lọ́dọ̀ ọlọ́run ìṣòro kì í ṣe ìṣòro. Ọ̀dọ̀ ti wá ní torí pé wàkúlù ṣe ìdá usawa. Tọ́lá máa gbàyàn lẹ́rìn tó tún gbàyàn lẹ́kún nkẹ́kẹ́ náà ló ṣe process yẹn yọkan ni ìwọ ni tó ṣe yẹn ni tó bọ́ sí lára rẹ ló máa túmọ̀ bóyá ẹ̀rín lọ́ọ̀rin abẹ́kún ìyẹn ló fà á èyàn lè jẹ́ ọ̀rẹ́ ọlọ́run nígbà mí kó yẹ sí pé àsìkò tó ń súnmọ́ ọlọ́run sí yẹn gan ni kó tó mọ wá lè sí ìyẹn lè mọ ṣe tọ́lọ́run nígbà mí kó lọ́ mọ́ ṣe tiẹ̀ kẹ́ẹ́ ṣe kó lọ́run ò fẹ́ ebi wọn náà mọ ọlọ́rẹ́ tí ó wà ọ wá ó bọ̀ tí ó dé táwọn kan sì tún dé lẹ́yìn rẹ̀ wọ́n sì wọnú kí sì ní lọ wọ́n sì lọ dáná fáwọn yìí wọ́n mọ gbóúnjẹ fún wọn ọ̀rẹ́ rẹ̀ sùnmọ́ sọ pé alára èmi oníjẹ́ ni wọnú kí sì ní lọ sí fún rẹ̀ sọ ọmọ pé òun tó ní kó wọnú kí sì ní kó lọ sí fúnra rẹ̀ ó súnmọ́ wọ ju àwọn tó ṣe fún lọ
in benu awon eyan ti o sumo olohun to awon eni olohun olohun mo fun won ko to fa won re muslimi me lo lo awon muslimi ti o ba ti wa du onu lefun yen ni shebra mo so pe ko ni olohun la ra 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 ko salatifu sale ni kan tu ji phone we allah akbar to lo fe gba pe ayo e gbo olohun e so phone enu annabi muhammadu ko daru rara amo to ba ti fe damu yen in to ma se la salatu fa nabi ni mo fi so pe gbogbo ori to teri wo bi bayi loni gbogbo eleda to nwo mi lowo lowo to ba pe aso si do wa lorun re spiritually oluwa eleda e ba mi gba ya lorun re ah amin ya allah ya rabbal alamin won ti dona ru be lomi lowo o le di de bi ase bayi gbogbo n ti ma se to ba ti fa tele wo re se wallahi ko ni la se yori wallahi o buru be lo mi debi pe wallahi o verse nkan yo so ni e lo ba mi se ki lo de awa omo turu ti ma fowo mi se wallahi ko ni yori la ilaha illallah gbogbo ari won ti ku atelowo re ta telowo re ti ku ti ori kan re gbese mo to ba ye pe asalatu ta se lodun yi olohun gba to ba ye pe olohun fe be tori mo so mi o sadua pe olohun o gba o adua ni wa se ni wa so pe olohun o gba asalatu o nse olohun gba o olohun olohun ti gba ni o sallallahu alaihi wasallam to ba ye be lori toto gbogbo eni atelowo re ti ku ti ori kan re gbese to tewo re si olohun ti nwo mi lowo lowo bayi abi ti ngbo mi olohun eleda e ji ibada amin ya allah bo baba ki ti eno di debe tu yo gba nabi be sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam la o di meta annabi muhammadu elekarun keri awon kan be o ti da fun won awa leyin o ti da fun won o ti doke in to won ba wa fun ni pe se o bi o se ni baje bo la se ni desale mo to wa pe iya owo e je mo yen ha mo fi ase oro soro nu aye re leni bi gbogbo aye ba ni kọlọhun o mu o owo pa wa ni kọlọhun mo mu o mo leni ọlọhun o ni mu yi amin ya allah amin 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 to ba pe tori bo se sanu mi la awon kan se binu si e awon lo subu to ba pe nkan be du kadara ti won tọlọhun fe fun awon na tele ọlọhun ko ni awon malaika kan gba lowo re ka da papọ mo ti e amin ya allah bi mo ti so yin ase oro tin ba yin ni yin yo mo deri awon mo yin won ni seru aye amen won ni seru egbe amen ya allah won la ru merin lo wa eyo kan lo da eru aye wa eru egbe wa eru ku wa eru olohun ateru ore na o ti di marun o gbo eru ore gbogbo awon eru tu mo kai leko gbogbo to ba jade nu abonu re abi nidi re gẹgẹ bi omo pẹlu ase oro loni wala gbogbo erigun mẹrẹrin ti won ti se salati zati aye anigba ta pari inu awon eyan dun awon eyan jo pe asa nabi tun so bayi tati wake ati owo yin lo gbogbo ibanu je sapamo si oro re olohun o le jade amin ya allah ya rabbal alamin baba lo baba bo la ni ya olohun to ba ja si bi pe ti olohun feran nabi toto sallallahu alaihi wasallam o de ni kekan tin be laarin ohun atanabi ti o si lodo gugu eda olohun to ku to da kuntu kanzan makhfiyan fa aradtu an urafa fa khalaqtu nuran min nuri khalqan min nuri koni fa khalaqtu khalaqo khalaqtu khalqan wallahi sori gugu kiseni e ma jamo to ba dijo ta ba pade won ma setu e won setu re won ma gbe file yen dodo anabi ko to wole sallallahu alaihi wasallam ni bolo ona lo fe gba awon tan tele jesu tan ba jesu ngba ti jesu wa awon le ma ko da awon ko dodo anabi sallallahu alaihi wasallam aya fi to ba ja si po ba to ran jesu ko lo ran mo mo lo ku ti muhammad o si soro pe muhammad ati jesu o ni muhammad nbo aya fi to ba gbe jesu na o so pe re pe muhammad nbo lo ku tawayi gbada tale mimimo o da to ba le mimimo na ni o da agba le ni e mimimo ni tale mimimo sallallahu alaihi wasallam e yo gbo nabi ko wa dada sallallahu alaihi wasallam no ra mi nori nu loni bere si ni soro mi o ni ko bebe ase ni ko pa so fo lohun pe to ba pe tan ma di eru yi lo didi toto ba se won di lodo dun ni e ni la si e nigba ta se mi o mo
ogbo wallahi mi ma ni lasi aye mo kuo ni Nigeria mo lo si London mo de lati London mo pada si Umura mo de Umura flight ti wa ni the last flight to wale ngba yin a se Umura tan ajade jijade ta ma jade tan flight wa na na tun lo ki awon eyan dawo mo tun kuo nbe mo de Cairo mo wo Cairo mo si se tan ni Cairo laarin dojo bi meje ijo yen ni Sheikh Ali Mahmud ide ijo ti emi lo ni won de flight ti won ni the last flight to wa lati Nigeria won de lucky won mo be fo ojo osu meta Allahu akbar Allahu akbar mo wa de ase conference emi mo so pe ko ni olodun lara ko sare pa yan lekun ah into like you know ko sa pa wo wo ama wa ni wa so fun pe olodun oba o emi o fe kun so fun olodun pe o fe sunkun kikoro fe sunkun olodun olodun mi o fe sunkun daniel a wonu siri ziyara ni aniya laarin seju kan bi mo ti mo pe lododun ni e bi won na ba nri o mo ri pe ogba yi tin ya ko wa yi bo ti de ayin ko yin mo ogbo katal mazjuru wa zajiru ogbo bi mo ti so aye ase olodun o wo ifokabale olodun yo de be wi be je be olodun o mu wole amen la hawla wala quwwata illa billahi il aliyyil azim e daniel aniya allah ya man idha kunitu ya maula ya labani olodun o mo pere oba temi oba to ye ke mi n ba ti pe o pe oba mida o da mi lohun o se ti mo fe le kan na oba ti gbogbo aye pariwo re oba ti nsi oba lori gbogbo aye patapata olodun o ya wa idama lahu fi muliki fani mo pere oba kasoso to le pe meji tenikan o le so edi meji lai lai olodun a si ka ta si turu ni emi o so pe mo ma to fi gbesi ase yi le lo a sa ka ta dikuru ni koda emi tun gbagbe re amari olodun na ti mi gbogbo gbagbe ba sa ka ya ma la isa yanzani o mo se fe gbagbe re oba ti wo gbagbe pe mi nbe laye mo rin lori oye oba ti gbogun aladua gbẹkun aladua gbadua mi olongo ina to ina domi ninu ina to ina e ma ka ka sare kana tena e ma ka all over the world ina to ina alahu nashra bomba minu ja alam nashra Lila fi fokan mi bale Lila fi Oba ti gbekun aladun a ta mi lo re ya la e pari wa lo gbe ala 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 oye woruko olorun dada ala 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 Allah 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 Pelu banuje ni mo fi bebe Pelu mi loju ni mo fi bebe Ramileku Ah, Oluwa Ara bibi ni Mustafa Annabi Muhammad Wallahi ni o fere ju Annabi Muhammad Baligi ma ko si dana Gbogbo bi ta nwa patapata ta fe debe fa wa debe Olorun Wa gibiri la na mama do ya wa se al karabi Gbogbo le ko ta so ko ti ti ko ni si ma wala Annabi ba wa si Olorun Ya Rabbi bil Mustafa Annabi Annabi Muhammad Wala Annabi Muhammad lodo ri Olorun Baligi ma ko si dana Gbogbo eni to ti suwu to wa nbi ba fa di Olorun Wa gibiri la na mama do ya Se al karam wa tan be lori duro oluwa mo wo le malai lai lari seju kanisi ni bi to joko si yen o wa joko
bo se ni ka ma se ziru siara ni pe o mu position to ba ran e lorun oju kan lo mo wa wo ta fi pari o gboro mira mo fi ni ko mu position to ba ran dada o mo wa pe assalamu alayka ayuha nabiyyu wa rahmatullah wa barakatuhu assalamu alayka ayuha nabiyyu wa rahmatullah wa barakatuhu assalamu alayka ayuha nabiyyu wa rahmatullah wa barakatuhu eyo gbo nabi gbo dara o ya e wi ki gbo assalamu alayka I've got to be down here, you know. Only because I'm today, Thomas, we. Whoa, tell your man, sir, that's all I'm for. Nika, what life? You know, I Baba, only a me on your sinker about the voodoo. Inka, what? I'm a one light and life. What's about watching? What lie, only you know that. Maybe. Oh, yeah, we like us a best salam on Alenka. Are you a nabiyu wa rahmatullah wa barakatuh? Are we good? Are we all set? Can we go for 3 minutes now? No shaking. Ayumbu anabi. Allahu alayhi wa sallam. Command ya miye. Ikambela la tiyana. Iwa la rimana fin ba. I say, Walori, I'm not here. I'm not here. So, to back where me and Nabi are in lady. So, I want to come to my land, Nabi to cook. But, and I, Okula, Nabi, and what was my for one, Nabi Tolong, Belong. Maybe you'll let you from Boru and Wayana. But, like the light, yes, on to the woman, say, I want to say, boy, to the bear. Lani said, you can say, Jacob, Mashallah. Says, you all right. Are we all set? Any bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim allahumma allahumma inni nawaitu ani atakoraba ilayka bisolati ala sayyidina muhammadin fatakobaliya minni wa ajinini before the lika aman siwaka innaka Innaka wasi'un limaghfirati Innaka ala kulli shay'in qadir Assalamu alayka Ayyuha nabiyyu Wa rahmatullah Wa barakatuh Ati be be si ni win to ba gbe kojo ko bayi bi o fi ro Olorun wi to gbe ko diju lo fi connect di to wa we ko mo wo keni sa ma wo nkan eyo kan awon kan be ku concentration full concentration ni ka to wi dele anabi yo da olohun yo da ko re ati baba re pelu re eyo n ba anabi junu mi o du dada Allahu alayhi wa sallam. Are we all set? Oh yeah. Bismillahir Rahmanir Rahim. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. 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 Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah
wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. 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 Assalamu alayka ayyuha nabiyyu wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alayka ayyuha nabiyyu wa rahmatullah wa barakatuh. Assalamu alaykum ya Rasulallah. Ya Olorun ko ma bare Annabi. Assalamu alaykum ya Habiballah. Alafi Olorun ko ma bare ore Olorun. Assalamu alaykum ya Safiyallah. Anu Olorun ko ma bare ayanfi Olorun. Ajatuna. Ani ta nwa to je Annabi. Wa makisuduna. E to gbe wa wa ta bi seru eleyi. Kashful gitoyi bainana wa bainaka ya Rasulallah. Asile ko fu wa je adi yen je are yan Annabi wa Muhammad. Assalamu alaykum ya Rasulallah. Iki Olorun ko ma bare afi Olorun. Assalamu alayka ya Habiballah. Iki Olorun ko ma bare ayanfi Olorun. Assalamu alayka ya Safiyallah. Iki Olorun ko ma bare anu Olorun. Ajatuna. Wama jisuduna. Kashfuli gito ibene na wabene kaya Rasulallah. Eni asala ya ayuwa nabiyo. Ya ayuwa nabiyo. Eni hasibuka Allah. Hasibuka Allah. Wamani tabaaka. Wamani tabaaka. Minali mumini. Minali mumini. Eni ya ayuwa nabiyo. Ya ayuwa nabiyo. Ani asibuka Allah. Asibuka Allah. Wa man itabaka min al-mu'minin. Wa man itabaka min al-mu'minin. Aniya, aniya. Aniya. Ani assalamu alayka. Assalamu alayka. Ya khalifata rasulillah. Ya khalifata rasulillah. Wa sahibahu. Wa sahibahu. Wa wazirahu. Wa wazirahu. Wa rafiqahu. Wa rafiqahu. Fi safari. Fi safari. Wa thaniyahu. Wa thaniyahu. Fi gari. Fi gari. Ya sayyidana. Ya sayyidana. Wa maulana. Wa maulana. Aba Bakiri Siddiqui. Aba Bakiri Siddiqui. Wa rahmatullahi ta'ala. Wa rahmatullahi ta'ala. Agbon sokeke wi dada. Wa rahmatullahi ta'ala. Wa barakatuhu. Wa barakatuhu. Ani assalamu alayka. Assalamu alayka. Ya khalifata rasulillah. Ya khalifata rasulillah.
rasulillah wa sahiba o wa wazira o ya man ya man azhara allah bidina bidina wa azabi lil islam wa azabi lil islam adiya sayyidana Maulana Umaru Bunu Khattabi Wa Rahmatullahi Ta'ala Bebare ti anu Olorun dada Wa barakatuhu Assalamu alayka Bumbir alafya Khalifata Rasulillah Sallallahu alayhi wa sallam Wa wazirahu Ya man Ya man Tasitahayi Minihu Malaikatu Rahmani Ya Sayyidana Ya Sayyidana Wa Maulana Usman Buna Afani Wa Rahmatullahi Ta'ala Kutuba yi wani koke funare o ya widada Wa barakatuhu Adiya salamu alayka Assalamu alayka Ya khalifata Rasulillah Wa sahibahu Wa wazirahu Wa akahu Wa buna ammi Wasauja bunati Alibatuli Ya Abasi bitoini Ya Fahala lifuhuli Ya Laifa likataibi Ya Madinatili ilimi Ya Sayyidana Wa Maulana Aliyu Bunu Abi Talibi Wa Rahmatullahi Ta'ala Wa Barakatuhu Assalamu alaykum Agbon soke ke wi dada Assalamu alaykum Ya ahala Bayti Rasulillah Sallallahu alayhi wa sallam At-tahirina Al-mutahharina Wa rahmatullahi ta'ala Wa barakatuhu Assalamu alaykum Kirami Malaikatan Wasahaba Wa Rahmatullahi Ta'ala Wa Barakatuhu Assalamu Alaikum Ashabi Rasulillah Sallallahu alayhi wa sallam Muhajirina
wa rahmatullahi ta'ala wa barakatuh assalamu alayka ya shaykhana wa usitazana ila rabbina alikutubu lima kitumu wa li khatamu li muhammadi ya shaykhana Ahamada Tijani Wadi Allahu Anihu Wa Rahmatullahi Ta'ala Wa Barakatuh Assalamu Alaika Ya Khalifata Shaykhi Asiddiqul Akibaru Maulana Aliyu Harazimu Wa Rahmatullahi Ta'ala Wa Barakatuh Assalamu Alaikum Ajakwa Uyolo Kekawidada Asihabi Shaykhi Haythuma Kuntum Min Kofin Ila Kofin Wa Rahmatullahi Ta'ala Wa Barakatuh Jazallahu Anna Wa Habibana Muhammada Afudala Ma huwa ahluhu Jazallahu Anna Shaykhana Wa wasilatana Ila Rabbina Alikutuba lima kituma Wa li khatima li muhammadi Sayyidana Ahamada Tijani Radiyallahu anhu Jazallahu anna Jabi'a Sadatina Sadatina Alimujirina lana Walimufidina lana Walimurishidina lana Walimurabina lana Walimurakina lana Ani izini Sayyidina Muhammadi Sallallahu alayhi wa sallam Oyotawegbeya Ayuwa Nabiyo Agbeya Sibuka Allah Wa mani itabaka minal mu'mini
ama wa wi ele mo kan la ama pari e ati sodun ni yen ma reti ore loku yen o ye daniel yen e gbo le kan si e pe ya ayu anabi yu ya ayu olorun so ba nabi be adehun ni adehun enti mo fe wi o ma se ko woro ma se aya fi to ba pe aya to fe wi ye won le yo ko nu quran allah aya fi to ba ya si pe to ba remove ko nu quran quran pe ni olorun so fa nabi pe mo ma o bẹ́ẹ̀ báyìí òun ànẹ́bì kò ní onísàgbákò sọlọ́lọ́ àríhì òsèlè ẹ̀yù wọ́sẹ̀ nẹ́bì lẹ́gbẹ́ sẹ́lẹ̀ lálẹ́wà sẹ́lẹ̀ ọlọ́sẹ̀ fún ànẹ́bì pé mọ́ mọ́ o ní náà kò mí ọlọ́ yá ayú ànẹ́bì yìí ìrí ànẹ́bì kò béèrè o àwọn ànẹ́bì tó kù máa béèrè ni ọlọ́wọ́n yá ayú ànẹ́bì yìí mọ́ mọ́ pé wọ́n máa ń tijú amárẹ́ muhammadu asibukala máa tẹ̀ lọ́rùn asibukala máa ṣe kí ni ma se ti ye ma wa pelu e ko wa nse wa nikan wa mani tabaaka min al mu'min asibu gbeni to ba ti lohun fe ti ye abu gbo ni o ri bo lohun se ti ye bayi yo mu anabi gbo dara sallallahu alaihi wasallam agbe ya ayu anabi yun ya ayu anabi yun asibu kallo wa mani tabaaka min al mu'min wa mani tabaaka min al mu'min o ye wi be ati ri wi ye wi kin gbo e seun asibu kallo wa mani tabaaka min al mu'min God bless you all. Are we all set? Yes, sir. So we can go for 11 rounds now. We are finished. Then everything. Or the sun down. Oh yeah, Bismillah. Oh no, you last hear me. Oh yeah, Bismillah. Ya mani rai. Ya ayu anabi yu. Asibuka Allah. Wa mani tabaka mina limu mini. Oti bimeni. Ya ayu anabi yu. Asibuka Allah. Wa mani taba kamina o di beji e wi dada ya soro soke to tori olohun je gbo wu re je nabi o mo po wa ni ayi o ya soro soke dada ya ayu anabiyu hasbuka allah wa mani taba kamina lil mu'minin ya ayu anabiyu hasbuka allah wa mani taba kamina e wi dada ayuwa nabi yo asbuka allah wa mani taba min al mu'minin wa tikun marun ya ayuwa nabi yo asbuka allah wa mani taba ka min al mu'minin ya ayuwa nabi yo asbuka allah wa mani taba o ya wirede ya ayuwa nabi yo asbuka allah wa mani taba ka o wirede ya ayu anabi yo asibuka lo abani taba o ti kureta ya ayu anabi yo asibuka lo wa mani taba o ti kubeji ya ayu anabi yo asibuka lo wa mani taba aya gata kure ya nabi yu asibuka wa mani taba kamina lil mu'minin al-fatiha bismillahir rahmanir rahim o ya wi dada alhamdulillahi rabbil alamin amin oki ku orire aja ajo ki wa ku orire ya na budu wa ya kama olohun ma fe isa se mo idina se watal mustaqim awa wi dada ladina ani amda ale ya ril magidumi ale wala tawo ya dada bayi oya fira wa dada amin ku fayaku mo ki e ku orire amin subhana rabbika wa bil izati amma yasir oya rawo yen gogbona salamuna ala al mursalin wa alhamdulillah ya rabbil alamin.
mi gbogbo lilo bibo mi lojojumo satiyato san o pelu to ruro ye lenu ope ale arifi gbogbo lilo bibo mi lojojumo satiyato san o e wa sanwo adu aloku Alaṣẹ́mi, alátìlẹ́yìn, alámọ̀ràn, gbogbo ìlọ kọ́bẹ̀ ìwọ̀ ìlọ bíbọ̀ mi lójoojúmọ́ sàtìyàtọ̀ sọ́ọ̀ pẹ̀lú tó ẹjẹ́ bọ́lẹ̀ yẹ lẹ́nu ọ̀pẹ. Pẹ̀lú tó wúrọ̀ yẹ lẹ́nu ọ̀pẹ wí dáadáa. Ẹjẹ́ wí dáadáa gbogbo ilẹ̀ bíbọ̀ mi lójoojúmọ́ sàtìyà ọ̀sán. Oh,
alaji super park unlimited ni mo fe ale mi o fore mi la bo odidi mo fe odidi ni mo fe odidi ku vaya ku odidi ni mo fe Anabi shaloga wa eh Olaunba Olaun ki shano ah egbo mi ne ta ni o bebe baba de ki ya o mo eh buwa du ah egbo mi ne ta ni o gba wa baba de ki ya o wa Adabi shaloga oya ebu wa wa do lo lo fi jado wa kodi ri ati enu bandiri adabi shaloga wa ebu wa wa do lo lo fi jado wa sijani ato se hai lala adabi shaloga wa ebu wa wa do lo lo fi jado Abeliya ti ni wa si le Anabi shaloga wa Muhammadu lalawu Agbegi dowa Maliki ya ti nda wa si le Anabi shaloga wa Muhammadu lalawu shaloga Ah oni salafi alakida Anabi shaloga gogo wa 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 du Allahu fi ah ebe se je ko ya wa le toto anabi sha lo ga gogo wa eh wa wa du Allahu fi ode no di male o ode lo di male ode lo di male o asaki ode lo di wa ah gogo aye lo wa du Shika ninu awa na bi o ode lo di male o ode lo di male ayi dada ode lo di male o ode lo di male o gogo aye o wa logun kan ode lo di male o ti mi la ya male o ti mi la kan male amen ti mi la kan male o logun Jesus
alakiba anabi shalogawa awon kadiri ati lubandiri anabi shalogawa ya muhammadu awa tijaniya tan se ailala anabi shalogawa ya muhammadu anabi to onise nla gbowo mi o anabi gbowo mi baba fatima gbowo mi anabi gbowo mi baba rukaya tu gbowo mi o anabi gbowo muhammad baba qasim gbowo mi anabi gbowo mi tori pe eni o ba gbowo eni o la ni waju oluwa eni o oya abiyamo boja korogoro odise nla o abiyamo boja korogoro wan so pe ya manze ya muhammadu ya sayyidal wara ya manze ya muhammadu ya sayyidal wara wan so pe ya musitofa ya muhammad ya sayyidal ya mujita ba ya muhammad ya sayyida ya muntako ya muhammad ya sayyida annabi ya mujita ba ya muhammad ya sayyida ala ya manzo ya muhammad ya sayyida la wara ya sayyida otiya ala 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 malik la ilaha illallah ala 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 eh la ilaha illallah ala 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 ma alla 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 ala la la ilaha illallah sayyidu li wasi rasulullah solitani rasulullah anabi mutaharu jannani rasulullah anabi rahufun rahimu rasulullah la ala ya allah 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 ya rasulallah ya rasulallah ore mi pari o muhammad o rasulallah to ba fe lo pari o muhammad o rasulallah o fe pari o muhammad o rasulallah ba ma lo ba wa pe muhammad o sayibule asilati muhammadu ya rasulallah ya habiballah ya rasulallah annabiyana jiyallah ya rasulallah otu ya sallallahu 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 ah o mo beri fun ni mo beri fun annabi sallallahu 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 alayka rasulullah sallallahu alayka rasulullah sayyidina fatihu ya rasulullah sallallahu alayka rasulullah sallallahu alayka ya rasul
Erakun ja fi aye ile erakun erakun lesin bayi ki a to ma lo si bi eto to kan erakun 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 ja fi aye ile na erakun erakun mo fe ki bi oju agbo yi ko ko clear dada e ja joko erakun ke wa je o ma baba si ga presente e mi to baba won ni oju ma won kan presente e ni wayi Allah ko la Afro ko mo la Bet this is really Allah o ma da ori do deyi e se ami amin ya Allah so do ala no okay from Womodosu Lai Niger platform. Baba, we just want to thank you for all you do. Thank you for the teaching. Thank you for the way. Thank you for showing us the light. Thank you. We have a lot we want to say, but this is just the token. Epo jubelo baba wallahi baba. Eshe gan jaka sakalun la kairan baba eshe. Womodosu Lai Niger platform. Sallallahu alaihi wasallam. Representative awon chatin yawon bayen e ma sale si won o ya ki representative awon open o waju bayi o tin ya o ya kia e yon bo anabi dada Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin salatan tuhabbibu biya ilahi alibadata wali hasanati wa tunakimbiya alohum قلبي من جميع الظلمات وترحمني بها في الحياة وفي الممات يا رب العالمين صلى الله عليه وسلم نعم ويا فايلة فهو representative group ويا سيدة ابا اكون Olorun wala salatu yen gbogbo won lapapo Olorun ko ba dupe fun won la hawla wala quwwata illa billahi la ilaha illa huwa lati iro platform mashallah onike ba manage ile mashallah mashallah eba Allahumma salli wa sallim baba wal muktar lo fi da lo Wa tarhamuni biya fil ayati wa fil mamati ya rabbal alamin sallallahu alayhi wa sallam abala dupe fun awon iro platform asalatu ti won na po lodun yi
ọlọ́run wọlá àwọn representative ní kó gbàdúrà àwọn tó wá kó gbàdúrà àwọn tí ò lè wá wọlá kú wọta ilá bílá ilá ní ilé azí. abal kolbo ilá yẹ kú náà mọ́tàyàmá.